free planet with additional Jagumade Part 1, your undisputed research idol. Ogbo ololufe gbe won rin oju te fin wo mi oni fo e je ki sare salaye fun yin nipa bi amo to kere ju lo lagbaye youngest confirmed mother oruko e ni Lina Marcela Medina di Jurado omo bibi orilede Peru ni arabirin ohun le nwo loju mo maworan yin yi eni ta bi lojo keta le logun ninu oshu kesan odun 1933 si Ticrapo iyen Castrovirreyna Province lorilede Peru oruko awon obi e ni Tiburelo Medina ati Victoria Losea eni to je po nla bi amo to kere ju lo lagbaye to ma finu soyun ni sugbon mi o mo bo le feyin gbo mo pon idi abajo ni pe so mo odun marun jo na ni o ma to ni o ma pa gege ba se gbo ninu wetan cheri Lina Marcela Medina di Jurado te nwo yi o bi mo nipa to pe omo odun marun osu meje ati ojo mokanle logun 5 years 7 months 21 days oni Lina Marcela Medina di Jurado o lo bi akobi e nigba ti won gbe lo sile ewosan kan to wa ni Pisco iyen nigba to wa lomo odun marun latari idodo etan kan sadede ri po ntobi o ngla won dokita ni mo segun oyinbo won ti e kokoro pe boya tumor ni leyin ore yin o ni won ri pe Lina Marcela Medina di Jurado o ti finu soyun ni dokita Gerardo Lozada eni to je specialist ni le ewosan Lima ohun lo fi lede be lodun na lohun iparabirin ohun o ti wa loyun osu meje already to de je wi pe leyin ore yin Lina Medina o bi omo okunrin lanti lanti ni lati ilana ise abe ninu itesiwaju arabirin te nwo loju aworan yin yi o bi mo okunrin lanti lanti bo ti le je pe mo okunrin ohun oruko dokita to gbebi fun iyen to gbebi fun Lina Medina Dr. Gerardo Lozada oruko e ni won fi so omo okunrin ohun toro omo ohun o mo ba se juwe pe baba e ni seri nte gbo yi e de tun wo yi ti mo ba lomi n jona e mo mo ma keru eran yin o wa very fine bipo ni youngest mother iyen jakejado orilede agbaye ninu itesiwaju nipa oyun eleyi ti Lina Medina to ni nigba to bimo ohun tan gangan omo yen pe odun mewa gbako ko to mo pe Lina Medina ki se anti ohun anti e lo ma n pe tori ko gbaju odun marun lo lowo e leta leta lo to mo wi pe iya ohun to bi ohun gangan ni gbogbo e le nwo loju mo maworan yi sero mo ta n so nipa eye eleyi to n je Gerardo nitori pe oruko dokita yen na lo n je iyen dokita Gerardo Lozada o dagba o dogbo sibe sibe to je pe omo kekere le n to bi odun 1979 tomo yen pe eni ogoji odun 40 years of age ohun ni Lozada ohun lo jade kuro laye omo ti Lina Medina to fomo kekere arabi nigba to wa lomo odun marun osu meje ati ojo mokanlelogun 5 years 7 months 21 days ohun lo bi Lozada to de je pe omo yen logoji odun gbako koku looto iku to pada pa ona n pe ni marrow disease a le pe ni bone marrow disease won de wa lo die boya nitori pe won bi ni kekere lenje ni o tori n
nígbà tí Medina tó bí lọ́dún náà lọ́hùn-ún ó wọn ìwọ̀n 2.7 kg 6.0 lbs ó níwọ̀n tí Lozada tó wọ̀n nígbà tí wọ́n bí èyí ó wù àwítọ́ lọ́hùn ní ọ̀sẹ̀ tá a bá bí yín léèrè pé ta ni youngest verified mother ìyẹn ní planet earth tá a wà yìí ẹ já wa tán ẹ má jò balẹ̀ ẹ sọ fún wọn pé Lina Marcela Medina di Jurado ni tàbí sí Ticrapo ní Castrovirreyna Province ìyẹn ní orílẹ̀-èdè Peru orúkọ màmá ẹ̀ ní Tiburelo Medina etí bàbá ẹ̀ ní Victoria Losea bó ṣe jẹ́ lẹ ti gbọ́ yẹn ẹ̀yin náà kọjá lọ sórí YouTube ẹ lọ subscribe sí gbé wọn ní TV a tún máa fi àwọn oríṣiríṣi bẹ́ẹ̀ mọ bó ṣe ń lọ lágodo ìmọ̀ ẹ̀rọ technology ìṣẹ̀lẹ̀ ìyanu amazing àwọn ohun àwámáridì tó lóyìnbó ń pè ní mystery medical science aeronautics and space animal affairs abibili àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ oríṣiríṣi lẹ máa gbọ́ oríṣiríṣi lẹ máa wò má sọ pé kinní kan ò lè ṣẹlẹ̀ ìgbárù ẹ̀ ń ṣẹlẹ̀ lágbàáyé mẹ́nìkan kú ò nínú òpè sọ pé kó o náà subscribe sórí gbé wọn ní tv kó lè mọ bó ṣe wà sí mi ò ní fi ń ṣàwátì ambassador adesina jagunmade page one ló kọ tèmi pajiosa your undisputed research idol. Don't worry, discovery planet with additional jagunmade page one your undisputed research idol.